láti jọ mọ́rọ́ tí ẹ̀ gúnlẹ̀ pẹ̀lú ọba ṣe láyé ìwúyẹ ọkọ̀ péré bí ó ṣe láyé ìdí òro ìyẹ́pẹ̀ ẹ̀lẹ́ṣọ̀ gbogbo ń sẹ ikú ní ọ̀sẹ̀ inú ìtàwáṣẹ́ sí ní ìrírí mo wọ̀ pé kí àlẹ́ ìsẹ́ ti gbà wá pápá ó fẹsẹ̀ òkè ní ọjọ́ ayé pápá gbogbo àwọn alámèrè ti dókè ẹ wọ̀ wọ́n láṣọ ẹbí wọn lábùrẹ̀ wọn tẹ bá ti kí wọn lábùrẹ̀ ọpẹ́ nísìn ó yá gbégbá kúlọ̀ kọ́kọ́ tọrọ bára pẹ̀lú aṣọ ìbú wà titun gbé igbá kúlọ̀ tọrọ owó ìwọ̀ sí ọ̀dọ̀ hàt we don follow the tradition rondo rondo wọn akọni ẹfú lórí tó máa jọ bọ. Otin ti yo ya ta wo ti ta.